láyé kò lè dá ṣoṣo. Obìnrin tó ń gbọ́kọ̀ létí ẹ̀yin ló ń bá wí o. Obìnrin tó bá mọ rírì ọkùnrin. Ìyàwó tó bá mọ rírì ọkùnrin. Obìnrin tó bá mọ rírì ọkùnrin. Ìyàwó tó bá mọ rírì ọkùnrin. Tó bá bímọ á sì máa gbádùn. Bí ò bímọ á sì máa gbádùn ni. Sẹ́ni tó lè ìyàwó tó bá mọ rírì ọkùnrin. Obìnrin tó bá mọ rírì ọkùnrin. Ìyàwó tó bá mọ rírì ọkùnrin. Tó bá bímọ á sì máa gbádùn. Ìyẹn ìyàwó dáadáa. Kò ń ṣe àwọn ìyàwó òfò, àwọn ìyàwó agbọ́kọ létí, agbọ́kọ lórí social media, àwọn ìyàwó búlì. Good afternoon, everybody. Ẹ káàsán o. Aláṣejù tẹríba fọ́kọ. Aláṣejù ìyàwó tẹríba fọ́kọ. Ìyàwó aláṣejù tẹríba fọ́kọ. Good afternoon, everyone. Good afternoon, good afternoon. Ẹ káàbọ̀ sórí ètò. Good afternoon, welcome on board. Good afternoon. It's gonna be a quick one. Don't worry, I won't take too much of your time. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá ń ṣe, ẹ bá mi pé, ẹ bá ń pe Bàálà. Ẹ jẹ́ bá ń wá Bàálà wá. Ẹ bá ń wá Bàálà. Bàálà. Ayọ̀wọ́lábí, where you dey? Good afternoon. Ẹ káàsán o. Bí àṣírí tí ń bò bọ́tà ẹ̀ bá mọ̀ díẹ̀ ó lè tó. Ibi àṣírí tí ń bò bọ́tà yín bá mọ̀ bẹ́ẹ̀ á tún yágayàga.
sá ọlọ́run má jàrí o. Tijani Alabi ọkọ Fani ọkọ Anike ọkọ Sidi Kaju mi Alabi ọkọ Adiyanu mi Alabi bàbá Gani bàbá Suraju Ẹ káàsán o, gbogbo yín o. Ẹ káàsán, good afternoon everyone. Thank you for joining me. It's going to be a very quick one. I am really hoping that Ayowola Bibala is online. I really do need his attention here, badly. So, gbogbo yẹn mọ́ bínú o. Mo kàn fi bàbá lẹ́gbàá wọlé fún yín ni o. Ìyàwó tó bá mọ rírì ọkùnrin, bó bá bímọ á sì máa gbádùn. Bí ò bímọ á sì máa gbádùn ni kò sẹ́ni. Àfáwọn ìyàwó elétí dídì wọ́n máa ń gbọ́kọ̀ létí lórí social media. Wọ́n máa fi fídíò ẹ̀, wọ́n máa yẹ̀yẹ́ ẹ̀. Àwọn ìyàwó òfònù. Bàálà, ẹ jọ̀ọ́, wọ́n ń wá yín. Bàálà, wọ́n ń wá yín, mi ní ṣọ́ọ̀ṣì. Ẹ jẹ́ bá ń ṣe ẹ̀ṣọ́ yìí. Gbogbo ẹ̀yin ọmọ olùjọ mímọ́, ẹ̀yin ọmọ Celestia, ẹ̀yin ọmọ Kíánẹ́sì, ẹ bá mi ṣe. Èmi ò sọ mọ́ wọn kìíní o. Àwọn ọ̀rẹ́ wọn là wá. Friend of olùjọ mímọ́ member sí là wá. Wọ́n fi olùjọ mímọ́ yẹn ẹ bá máa gbọ́ olùjọ mímọ́ ń gbọ́. Wọ́n purọ́ jù. Wọ́n ń dáríjì. Àwọn bad ones ti bá good ones jẹ́. So, I'm sorry to say, hello, First Harvey, how are you, sis? How you doing? So, there has been an ongoing, you all know, would I call it saga? Well, there's been a little bit of dispute, disagreement, misunderstanding between some of our members and this church. I don't know, some of our friends as well. So there's been lots of complaints about what happened in the church. Like I mentioned yesterday, that I wouldn't want to get involved in any form at all, honestly. But then, Baala is my person. I won't lie. Yes, Ojo Olowoyo is my person. And at this point, because it's been causing more problem, and it might escalate to the next level, of which we cannot really envisage where, that will take us. But then, whatever it is, I am going to call on Baala to please. Baala. Eyo. Ọkùnrin ogun. Gbogbo àwọn ará ṣọ́ọ̀ṣì yìí ṣe ni wọ́n ń bẹ̀bẹ̀ pé àwọn ò mọ̀ pẹ̀lú nǹkan rádaràdà báyìí pé ó ń lọ. And it's just going to get messy. A lot of people's name will be mentioned. People are so bad. People are evil. At the end of the day, wọ́n lọ máa pe ara wọn, wọ́n sọ nǹkan tó ṣẹlẹ̀ àtèyí tí ò ṣẹlẹ̀. The shepherd will be messed up. Yes, this particular shepherd has done something wrong. We let him know that people cannot be using his church to be attacking some of his special, invited guests. And at the same time, they cannot be bringing the Facebook fracas to the church of God. They should let it go. Whatever love they are trying to offer him from the other end, he knows himself that is not real. The same person that has come out to paint him bad, that he raped her. That was what that girl that was in the church that he was welcoming labeled him as a rapist. That idiot girl, that Confucianist, that deluded bastard called the pastor a rapist. And this we all heard. It's been ongoing. So if they turn around to be friends today, whatever stain she has left him in the past is what some people will still, stigmatize him with. I'm sorry to say. But we're not sure if that is true or not. But then we don't even want anything of such to be promoted, because I am not a judge. I wouldn't want to get involved. Like I told you, that is my person. So please, I am only calling on Baala to please soft pedal, because we have a lot of Omaye even in that church. Like I told you, that they've been disturbing me, calling me left and right, that they need to stop
mentioning their names as they were not involved in any way. They were not involved, and you sure any man to any bepo all of my king about Olori Buruku and your so please, Bala, I am begging you, let go of this very matter. Me, I'm always very careful when it comes to anything church. It's not my calling. I don't do anything in that area. I would rather oversight it, pretend as if I don't know what is happening, than get myself involved, and I have my reasons for doing that. But then this one has actually involved some of our people. They are not happy at what happened as well. They are not taking side. They just say, well, because it's their church, they go there. And before this idiot of a girl will start to put their name, because she's so very unstable, she might do and undo. It's because they don't know what to do to her, really. They don't know what to do to her. They will not be fidgeting for no reason. But then it is what it is. So Bala, please, I am begging you, because even this pastor said he never meant what he said. The only thing he said was that kilo kan won pẹ̀lú ọ̀rọ̀ Facebook ẹni tó bá wọn anybody, not because of that girl. He said he didn't say that because of that girl. That the people, it was just a misconception. That what happened was that some people were trying to prepare him pé ẹ wo orú àwọn tó wọ ṣọ́ọ̀ṣì yín kí ló kàn yín, ọlọ́mọ ẹ̀kan wá blọ́ọ̀gì gbogbo wa níbí báyìí pẹ̀lú àwọn tó wọlé yìí o. And he said he didn't even see the girl. That he only said, wo ẹ jẹ́ ká ní blog anybody, kò sí èyí tó kàn òun pẹ̀lú ọ̀rọ̀ Facebook. Unfortunately, it was misconstrued, and twisted, against his favor. So at this point, please, my brother, I am begging you to let go of that church case, please. Bala, Sọ́jí olówó yọ̀, ọkùnrin kúkúrú ẹni ogun, alébọ̀ lẹ́yìn, Jagunlabi ẹ̀ lára wájú, o. Jẹ́ ń kí ẹ bí ṣe máa ń kí ìyá ayé, iṣu ọkọ páànù. Èèyàn tèmi Àbíkẹ́ tó sùn ní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá mi drop kéèsì, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Please, I'm begging you. Wọ́n ní ká fọwọ́ wẹ ọwọ́ kọ́wọ́ lè mọ́ náà ni. Ṣó ti yé? Bàálà olórúkọ ńlá. Jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kọ́rọ̀ church yẹn, ẹ jẹ́ kó lọ. Iṣu ẹni ló ń tọwọ́ ẹni bẹ kọ́ lọ́mọ ẹ kí wọ́n bó lórí burúkú dò, kọ́ lọ́mọ ẹ ká invite olórí burúkú, máa ká bó lórí burúkú rìn, máa kó lórí burúkú wá fi wá ṣàn, wá fi wá máa spite àwọn èèyàn. Àwọn ẹlẹ́ni wọ́n jókòó ara wọn jẹ́jẹ́ ni. The olùṣọ́ is excited, he's happy pé is ìkórè. He was not even paying attention like they've explained that he wasn't even paying so much attention. Tí wọ́n ní pé anybody bá wọlé kàn pé jáde kó jó, he didn't mean to spite anybody with that statement pé àwọn ò tiẹ̀ mọ̀ pé nǹkan kan. Some people don't actually watch what is going on Facebook. Even though the girl has once more slinged his name, calling him a rapist, because I told him, I said, this same girl was the one that called you rapist. This same girl labeled you as this, as that. Ẹ̀yin la máa ń gbọ́ pé sọ pé ẹ fi ègún lé lórí pé ègún yẹn ò ní ṣí kúrò títí láéláé. And that same girl came into your church, to start labeling other people tó wọ́ bẹ̀. She called the robo. Ènìyàn tí ò rí robo rí ju ẹ̀kọ́ lọ láyé. This liar. Ó jọ lápò jẹ́nu church náà, but let's leave that for now. We're not going to talk. So ọmọ orú ọmọ báyìí tẹ́ bá ti rí jọ mi, ẹ máa pẹ́. Ẹ jẹ́ káwọn ará church gan pẹ́. Ẹni tó bá fẹ́, of course, anybody label anybody, kí ló kàn wá pẹ̀lú ẹni tó mọ̀ rẹ̀ àtàwọn tó bá ya photo. Irú ló ń borun ni. But not that they should be using her as a bait to disrespect anybody that you personally invited to that church specially. Ara àwọn ìwà burúkú tá à ń sọ ni kẹ́ máa gbé fídíò kẹ́ máa lẹ́ẹ̀fín tẹ̀lé yín àwọn ìwà ọmọ ta ìwà rádaràda ìwà ìjẹ̀ka. But it is what it is, and this man does not have any involvement in Facebook fracas. So please, Bala, are you here, Ayo Olabi? Is he here, guys? I can't even say him. I can't say his name. Is he here? Bala Sọ́jí olówó iyọ̀, ọkùnrin ogun, ọkùnrin kan bí 100. Wọ́n ṣe bó ṣe tó. Àwọn ẹni yìí wọn mọ anything nípa nǹkan tó ń ṣẹlẹ̀. So please, I'm begging you, if you are not here, I will plead with you to come back and listen to this program, and please just let it slide for my sake. Me alone sake. Don't think about anybody. Don't consider any other person, but just be careful now. Please. Just ẹ jẹ́ kó slide.
because ọwọ́ ká nǹkan tó wà nílẹ̀, and we wouldn't want anything tó máa lọ máa affect the church of God. Àbí ká máa go further, please. There are a lot of people that are innocent in that church and they don't know what is happening. Some of them are not even on Facebook. Some of them don't even want to have anything to do with that girl. If you look at the video, go and see, look at a lot of people that just burned her. Tí wọ́n ṣe bẹ́ẹ̀ pé wọn ò rí, so kí ló kàn wọ́n pẹ̀lú ẹ̀? Àwọn ẹlẹ́ni wọ́n ń ṣe ìkórè wọn nínú wọn dùn, wọn fẹ́ kó lórí burúkú kankan kó ṣì wọn wá láti ta. Kán wá fi ìṣubú chọ́ọ̀chì, kán wá fi bu àbùkù wọn àbí ẹ̀tẹ́ àbí ojútì tí wọ́n ti ń gbé káàkiri. So please, and this was exactly what happened if you look at it practically. Pé ìgbà tán débẹ̀, ẹ lọ wo fídíò nǹkan tẹ́ fi wọ̀nyẹn táwa náà rí yẹn pé bí ìgbà tíyàn kan fẹ́ máa fagídí notice me ṣe gbogbo ẹ̀. Unfortunately, wọn ò ní any good moral conduct, so definitely they lose it everywhere they go. This is how they behave. It wasn't the pastor's fault, and neither is it the church members', fault. No one instigated that. I beg you in the name of God. So for that reason, kò yẹ pé bóyá gbúrò àwọn ará church tó sọ pé ẹ máa búyàn, ẹ máa lọ avenue yìí kán máa ṣe ewé àtayénu bẹ̀. It's just rubbish. I wouldn't want any IA member to do that as well. Ibikíbi tẹ́ bá ti lọ, ẹ máa jáyé orí yín lọ ń ti yín ni, ẹ má ràn gbogbo àwọn smello. Ìjọ́ ọ̀la ṣì jáde, ìjọ́ wo lọ ta lọ síbi ìkànnù wọn tó ti wá bú mi rí, ó jókòó báyìí, ó kọjú pa kúrò báyìí ní títí tó fi dìde kò wo bí tí wọ́n wà tó fi sá lọ. Ọmọ Adéọlá kìíní kan tí mo mú gbà kan yẹn. She was at the party, so you see, they are not even proud of themselves. So it's pointless. Ká máa sọ pé àfagídí lọ lọ máa wo bí tán wà bí máa notice wọn. Àwọn tó wà ní church yẹn kò mọ̀ pa gbogbo nǹkan tó ṣẹlẹ̀, so please Bala, I'm begging you. I said it yesterday. Gbogbo wọn ni mo bẹ̀ pé kàn jọ kàn má pè mí. Bó wọn jẹ́ kí n sùn títí wọ àárọ̀ yìí, mi ò ráyè ara mi lórí fóònù, ẹjọ́ ni. Àǹtí AJ, ẹ lè ṣe lè fún wa, ẹ láti dá wa lọ àti ìyá wa ni yín, ẹjọ́ yẹn tètè. Ẹ bá wọn nu wájú yẹn lọ lórí line, but you just have to, well, at the end of the day, iṣẹ́ tá a gbé fún mi ni tí wọn ò gbé rán ọmọ ẹlòmíì, wọ́n kúrò ọmọ ẹlòmíì lẹ̀ tí wọn ò ṣe lólórí. Èmi yìí náà gbé kọ́ lọ́rùn. Èmi yìí náà ni àsọ̀gá àwọn No Cyber Bullying Team, the founder, the director, the CEO of No Cyber Bullying Team, right from memorial, láti 2015 tí mo ti kọ́kọ́ ṣe first chat, second chat, third chat láì rí ẹnikẹ́ni lẹ́yìn Ọlọ́run àti àwọn èrò mi pẹ́ńpẹ́ 10 15 tí wọ́n wò mí tí mo sì dá orúkọ gbogbo wọn mọ̀ tí àwọn àtọ̀hún nìkan kò sí ńbẹ̀. Gẹ́gẹ́ bí founder, the CEO of No Cyber Bullying Team, I am begging you to please drop the guard. Let's cease fire. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jẹ́ kí ó lọ. Like I said yesterday, that Wole Yemi Shonubi is actually a friend. Not tight, but I know him, and the way I know him, well, he's a man of honor. He welcomed me. He was warm towards us that day. We were there, and you know how shy I can be, Nita. And I didn't see him misbehave very well. Kò jẹ́ kí máa mọ̀ nǹkan tí sọ púpọ̀ bọ̀ lórí ẹyọ kan yẹn pé táyé fídíò tí ẹ̀kọ́ lọ gbé bó ṣe fi ń tẹ̀lé ìyẹn Yorùbá àti so many other church member wọn tó ń expose wọn to risk yamayama àbàṣà tó ń ṣe lórí Facebook yẹn tó ń dùn mọ́ wọn. Please, because of these innocent people tí wọ́n mọ̀ nǹkan kan pẹ̀, I'm begging you, my brother, please let it go. Let it slide. Please, let it slide. Thank you, Auntie Mitito. God bless you, Mama. Ṣùgbọ́n Bala ọmọ olówó yọ, ọkùnrin kútẹrẹ kúkúrú ogun, bẹ́ẹ̀ bá ń wájú ẹ̀rìn wájú ogun, bẹ́ẹ̀ bá rí lẹ́yìn wájú ogun náà ló tẹ̀yìn ṣọ, bẹ́ẹ̀ bá lẹ́gbẹ̀gbẹ̀ ìfú ground bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ small thing like elephant. Iṣu ọkọ̀ páànù àwọn búlì orí social media. Ọjẹ́bù rẹ̀ ní pàdé mi ọ̀sàmù. Ọjẹ́bù rẹ̀ ẹ mọ́ sọ pé kíyàn jẹ́bù rẹ̀ awo olùgbẹ́bẹ̀ ọ̀rẹ́ la máa wá kọ̀rẹ́ àní wọ́tàkọ́tà àṣìṣe òkọgbọ́n wọ́n ṣe mọ́ ń sọ. Ọlọ́mọ ẹ̀kọ́ lórí burúkú wọlé tọ̀ wá wádìí, ọlọ́mọ ẹ̀ka invite olórí burúkú wá sí pàtí, má ẹ̀kọ́ lórí burúkú wá lo ọ̀dẹ wá fi shine or wá fi spite àwọn tó ń bá jà. Ìyẹn láti wà careful lórí ọ̀rọ̀ social media. Sì so kò sẹ́ni tí ò lè ṣe kan tí yóò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tí kò kànyàn ṣó mọ̀. Anybody lè ṣàṣìṣe wọn kún mọ́.
nígbà tó bá dẹ̀ máa ṣẹlẹ̀ tán sí ló máa di pé màmá rá onílé àmọ́ ará àlejò mi ti sọ tẹ́lẹ̀ pé yìí fẹ́ dá sí àmọ́ ọjọ́ torí Ọlọ́run because ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ayé pàápàá náà kún nínú ibẹ̀ tán sọ pé ìyá ayé kí ló fa gbogbo eléyìí àwọn ò tí ẹ wo bẹ everybody sún fún ọmọ yìí bó ṣe wọlé ní gbogbo wa avoid gbogbo àwọn onídọ̀tí báwo ló ṣe wá kàn wá tó ń play ojú gbogbo wa lórí chat àwọn kan dẹ̀ tún wà mí àwọn ọ̀dá sọ̀rọ̀ Facebook rárá kàn jọ bọ́mọ ẹ ṣe dé pa everybody àwọn dìde kúrò níbi tí gbogbo àwọn onídọ̀tí yẹn dé sí ni àwọn sún fún gbogbo wọn àtẹ tó dàbí ẹrù olè báńfù everybody sún fún wọn ni so please Ọlọ́run má jẹ́ kí ilé Ọlọ́run lélẹ̀ for that reason torí Ọlọ́run ò discriminate àtọ́lé àti gbogbo wọn ó ní kàn máa bọ̀ lọ́dọ̀ òun kò kàn wá so please ọkùnrin ogun báàlà ó rí bí ṣe ń pè ẹ́ bí ṣe máa ń pè báàlà small SOJ big God ó tóbi ńlẹ̀ bẹ̀rẹ̀ kẹtẹ ni ǹjọ́ torí Ọlọ́run pàdé mi jèbù rẹ̀ wọ́n bá a ṣe é lálẹ́ ẹ bá ń parí sóhun kẹ mọ́ gbé ojú wòlíì ìyẹn olùṣọ́ òun àtàwọn ará ṣọ́ọ̀ṣì yẹn inú wọn ò dùn mọ́tẹ̀ ṣe wọ́n ní pé ẹ tiẹ̀ kàn ń ṣojú àwọn nínú fídíò pẹ̀lú ọmọ yẹn pé and àwọn ò rí pọ́mọ yín fídíò pé tó bá pẹ́ àwọn rí àwọn máa dìde lọ́ba pé please ẹ dá cover ara yín ẹ má cover àwọn member of the church so I think it is high time fún gbogbo churches especially àsìkò kórè yìí tẹ́ bá ti rí pé àwọn àlejò wọlé ẹ máa ṣe special announcement pé bẹ́ẹ̀ ṣe wọlé yẹn jọ is either kẹ́ ṣe peaceful recording àbí kẹ́ record ara yín nìkan ẹ má record any church member wa it is not allowed except tó bá yẹ pé member church and such purpose will be just for the church record not for individuals because of what is happening on Facebook so I will implore all the churches members at this period pé tẹ́ àwọn àlejò yín tẹ́ bá ti di pé àwọn oníjàgídíjàgan àjàgùlà orí Facebook ní àwọn ẹlẹ́tẹ̀ tí wọ́n ti wáṣọ ẹ̀tẹ́ wọn bọ̀ kọ́ má bá wá dàbò ẹ̀yin náà ẹ kàn sọ wọn pé ẹjọ́ sà tẹ́ bá fẹ́ ṣe recording ẹ má jẹ́ kó jẹ́ pé ẹ máa cover gbogbo àwọn church wa because it's even illegal anyway o kàn lè máa cover èèyàn kó máa gbójú àwọn èèyàn síta láì gba consent wọn. So ó ti ṣẹlẹ̀ ní because of what is on ground I am begging you please I am really pleading with you Bala let it slide for my own sake please Pastor Yemi Shonubi is my person like I told me if that's it tell but as a truth say moral so money it is wrong tomanika sọ tó tọ́ pé kẹ́ máa gba àwọn visitor àpènà láàyè àwọn játijàti olóòrùn kan máa record gbogbo àwọn church member yín kan máa involve wọn nínú fracas but kẹ́tọ́ mọ̀ wọ́n máa involve wọn if only they were not verbally abusive but then wọ́n búyàn wọ́n sọ̀rọ̀ wọ́n throw kíní nínú wọ́n throw ṣéèdì wọ́n tẹ̀ wọ́n direct wọ́n fi fídíò tẹ̀lé gbogbo àwọn tẹ́ pé ìyẹn kù díẹ̀ káàtó Pastor Yemi Shonubi ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́ sájọ́ mi torí tí ìkórè bá ti bẹ̀rẹ̀ ẹ máa sọ fún gbogbo àwọn tẹ́ ẹ pè kàn jẹ́ ọba ṣe ń wọlé yìí kò sí àyè fún ẹnikẹ́ni láti ṣe fídíò coverage ojú gbogbo èèyàn tó wà ńbẹ̀ láì ṣe pé such is for àǹfààní church anything tó bá ti yàtọ̀ sí àǹfààní church ẹ sọ pé kò gbọ́ àyè ẹ ò yọ tọ́mádẹ̀ máa wá ṣe ẹjẹ́ kó jẹ́ peaceful one please anybody tó bá ti ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ orí Facebook ẹjọ́ àwọn ò fẹ́ wàhálà o àfẹ́ wàhálà ẹjọ́ torí Ọlọ́run àwọn nǹkan kan ṣẹlẹ̀ lórí Facebook sí tẹ́ bá máa jókòó yín ẹjọ́ ẹ má fi bíbá ìta síra yín àbí pẹ́ ń sọ̀rọ̀ òdì àbí pẹ́ ń record àwọn church member wa yes wọ́n dẹ̀ gbọ́ yín tẹ́ sọ pé mo ti sọ Dorcas Adéyínká mo ní wọ́n ní agbọ́tọ̀ sọ pé ẹ̀yin ò kí ẹ̀ wọ́n lọ sọ pé irú omi ò kí à pé mo lọ ń dá sọ̀rọ̀ Facebook kan ni mo mí ni pé èèyàn kan ló ń sọ lẹ́gbẹ̀ẹ́ kejì pé àwọn ọ̀rọ̀ àwọn tó wọlé yìí ọ̀nà mẹ́kọ́ fẹ́ blog pé and he was only excited pé nǹkan tó kàn mọ́ òun sọ bẹ́ẹ̀ kàn ni pé èmi ò máa rán gbogbo orí Facebook pé kí ló kàn mí ó pẹ́ kọ́ tó blog mi everybody tó wá bá mi ṣàjọyọ̀ it doesn't seem to be so involved tàbí kó jẹ́ pé irú irọ́ tọmọ yẹn pamọ́ wọn pé wọ́n rèpù òun náà ló sọ ọmọ yẹn ló sọ pé same pastor tó ní ó rèpù òun ló tún lọ bẹ̀ just àbóyè parọ́ mọ́ bàbá Kàsálí tó parọ́ mọ́ everybody òun náà ni ó ṣe parọ́ mọ́ same pastor tẹ́rí nínú ibẹ̀ yẹn ló sọ pé ó rèpù òun yẹn ló allege pẹ̀lú raping ibẹ̀ náà tún lọ yẹn so bóyá ìyẹn ni bàbá yẹn ń try láti tún ṣe èmi ò mọ̀ wá tí àwọn máa jẹ́ kí anyway mi ní sọ̀rọ̀ jù so please lẹ́yìn tó lọ́bẹ̀ pé wọ́n rèpò òun ẹni tó ló rèpò òun yìí tó ló fagídí bá òun lò pọ̀ ẹni tẹ́ bá ń gbọ́ pọ́n ní pásítọ̀ kan pléètì kọ́ọ̀sì lé pásítọ̀ tó ń sọ nìyẹn Yẹmí Ṣónúbì tó ní èpè tí Yẹmí ṣẹ́ lé lórí ni ò kúrò lórí ẹ̀ òun nìyẹn
so ẹ wọlé ayé ẹni ẹ ló tún wá lọ́bẹ̀ pastor ẹ ló tún wá ń sọ pé ó ń pẹ́ àkọ́kọ́ máa blog mi so who do we believe? It's also messy now. But then àwọn ò lè èmi personally mi fẹ́ get involved ṣó ti yé yín èmi ò fẹ́ get involved. But because some church members were actually recorded in that animals video and inú bí àwọn yẹn pé àwọn ò tiẹ̀ mọ̀ pé ó ń record àwọn pé ọ̀ǹtì tí Yẹmí ń ṣú ẹ̀ Sọjí ń ṣú ẹ̀ làwọn wá ríra àwọn nínú fídíò àwọn pé àwọn lórí fídíò rú ọmọ yìí pé kí ló fara dáradára pé kí n bẹ Sọjí kò jọ kó má ṣú ẹ̀ mà àwọn ò fẹ́ feature nínú rú fídíò rú ọmọ bẹ́ẹ̀ àwọn ò fẹ́ kọ́ ra àwọn pẹ̀lú èèyàn bẹ́ẹ̀ pé kí n jọ. Please, yes, the pastor shouldn't have talked loosely, but I just mentioned that he denied, making reference to the people that came to his church that happened to be part of Facebook fracas. And he also denied the fact that the statement was released just to take side with the people that, were doing that immoral show. So, ẹjọ́ torí Ọlọ́run, ẹ má bínú, wọ́n ní gbogbo yín kẹ́ má bínú. Pé àwọn míì ní ẹ o àwọn ò dé fẹ́ wàhálà àwọn míì ní àwọn ò fẹ́ wàhálà àwọn ò dé dá sọ̀rọ̀ Facebook. So I beg you all in the name of God ẹjọ́ torí Ọlọ́run àtọ̀tún àtòsì àtàwọn tán lọ fídíò àtàwọn ará ṣọ́ọ̀ṣì tó wà mẹ́tọ́ láwọn ò fẹ́ ríra àwọn ẹjọ́ mi ti sọ pé mi ò fẹ́ wà involved but wọn tún jẹ́ ń sùn mọ́jú ẹkún ni àwọn ọmọ ayé ti pọ̀ jù nínú ibẹ̀ àwọn ọmọ ayé pọ̀ rẹpẹtẹ pé rúkìlẹ̀ pé wọ́n tún àtàkì mi pé mo ní mi ní dá sí lánàá so ẹjọ́ mo bẹ̀ yín ni so báàlà mo bẹ̀ torí Ọlọ́run this is for you. I came out because of you just to plead with you and to make you understand that the statement was not meant to spite anybody. The statement from the pastor Yemi Shonubi, it wasn't meant to spite anybody or to take side. He doesn't belong to any group on Facebook. He's a pastor. He said he does not even watch most of the things. But yes, he was aware that the girl labeled him as a rapist, but as a pastor, he said he needs to let go of a lot of, hurt. Well, I'm not going to be saying that, Kokomi, but then let's do our own part and leave the rest to God. I beg you in the name of God. Let it go, please. Ejo, Baala, I hope you are here. So please, this is just to plead with you because a lot of àwọn ayé gan wà ńbẹ̀ tán ní àwọn inú àwọn ò dùn pé kí n má sọ pé mi ò fẹ́ dá sí pé èmi náà làwọn tún lè wá bá pé inú àwọn ò dùn báwọn ṣe ń wọra àwọn nínú fídíò pẹ̀lú irú ọmọ yẹn tí Bàlá dẹ̀ ń ṣú ẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá pé kí n jọ torí Ọlọ́run pé kí n jọ. So SOJ, please, Jebure, I will look, baby. Let it go. Just let this very one slide. Pastor yẹn go mọ kankan pé ẹjọ́ torí Ọlọ́run àkúní yàrá wa jẹ́ Ọlọ́run má dẹ̀ jẹ́ ká bá olórí burúkú ẹni táyé ti sàmì burúkú sí gbogbo ayé ń sá fún Ọlọ́run má yẹ ká wà bá dòwò pọ̀ má yẹ kó jókòó sáàárín wa níjọ́ nǹkan ẹ̀yẹ èèyàn ẹjọ́ pastor kúlẹ̀ lèèyàn kankan jáde. Yeah, wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n ní pastor was giving kudos to that animal. Well, someone that labeled him as a rapist, Tiwa Savage, Olópò òun ní rapist. Ta ló mọ nǹkan tí pastor gan try láti cover bẹ́ẹ̀ yẹn pé bóyá kí gbogbo ẹ̀kọ́ lè lọ ní imagine. Well, we're not going to deny that fact. But then, the girl labeled him a rapist. So, and for him to actually present a clearer picture of whatever must have transpired between them two in the past is kọ́kọ́kọ́ dojú tì pé ṣé wọ́n tó pè mí ní rapist náà ló wá pàpà wọnú ṣọ́ọ̀ṣì mi wá ibo ló fi ẹ̀sùn tó fi parọ́ mọ́ mi sí ọmọ yẹn ti jẹ́wọ́ ìwọ ló jẹ́jọ́ tó fẹsẹ̀ tẹ́bẹ̀ ló ti jẹ́wọ́. Do you get it? So please, I beg you in the name of God. Ó ti jẹ́wọ́. Ọ̀tọ̀ ni pé mọ̀ pé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí tẹ́ bá gbogbo àwọn tó ti jọ gbéra wọn ṣe pé túra wọn láṣìírí kan tó bá wọn nílé jọ sọ síta mọ́ ṣóyè yín. So please, ẹ jọ̀ọ́, I'm begging you. You know, I said I won't get involved yesterday, but it's becoming really messy and people are hurt. Inú bí àwọn èèyàn gan pé àwọn ò tẹ̀ fẹ́ ríra àwọn pé ó ń yà wọ́n lẹ́nu pé ọmọ yẹn fídíò àwọn láti ibi tó jókòó sí. Some people said they don't even know that she was in there. Pé ìgbà tó ní kó dìde táwọn ríra àwọn nínú fídíò yẹn pé ṣe làwọn ká mọ́ rí pé what a shame kí ló fẹ́ fà á àtòun àti gbogbo àwọn group ẹ̀ pa àwọn nínú fídíò orú èlé. Gbogbo wọn gan wọ́n fíìmù fún pásítọ̀ pé ẹ jọ̀ọ́ ẹ yé jẹ́ kán yé ṣe fídíò òṣì kankan tán bá wá síbí báyìí àwọn ò fẹ́ wàhálà kán má fa àwọn wọnú mess wọn ìdọ̀tí wọn. So please, Bala, I'm begging you. I'm begging you, please.
Momobolanle Quadri said the pastor's supposed to use the opportunity to talk about it, not covering it up. Well, we cannot dictate for the pastor. We can't tell him what to do. Like I told you all, that this is not my own area of concentration. I wouldn't even want to go into it at all. Me, that's you know, there's too much going on at the moment, and I don't even want to get myself involved in anything church. Apart from the fact where, yes, I watched Soji's show, and where he was showing the video, the footage of where the girl was following a lot of people, even Pastor Yoruba was there, covering them, you know, unaware, and then cursing, fuming on the chat as if she was fighting someone in the church there. It's not good. Yes, that we know, but then it is what it is. It has happened. Ẹ má jẹ́ kó tún lè mọ̀ọ́mọ̀ kó lọ gbéyàwó pastor yẹn sì kó bẹ̀rẹ̀ sí ní lọ máa ṣèkà fún gbogbo àwọn member church yẹn, because you know how wicked, and ẹni tọ́jọ́ lọ tó bá yẹ pé yàn kan ti bá du boyfriend rí àbí man friend, opportunity nìyẹn fún láti máa náwó sáwọn tó tún máa bá blọ́ọ̀gì ó yá gbé yẹn náà, yes ma, ẹ ṣàmọ̀ ajá nǹkan tó bá náwó sí òun náà láti ṣe ni, ajá ni òun láti ṣe. So but ẹjọ́ kí bá láti ẹ̀kọ́ gbàgbé ẹ̀ kó sọ́lẹ̀ nítorí pastor yẹn, because pastor yẹn sọ pé nǹkan táwọn sọ yẹn kọ́ ni nǹkan táwọn mean. Àwọn ò bẹ̀rù anybody pé, but àwọn ò fẹ́ dá sọ̀rọ̀ Facebook fracas pé àwọn ò dẹ̀ realize pé ọmọ yìí ń cover anybody tó yẹn, àti pé ó ń ṣe àdúrò nǹkan yẹn lórí chat. So ẹjọ́ torí Ọlọ́run. Willy ọkọ mi, even if she refuses to, you know, do all those ones, what can we do when the people that run the church, if they cannot tell her the truth, what is our own? That's their headache there. Honestly, that's their headache. My own is to just ensure that peace reign, and that Soji says, you know, to treat the case any further, so that the àwọn tó wà nínú bẹ̀ wọ́n lè ní peace. Àwọn tó kù náà tí wọ́n ṣe ọmọ ayé tán sọ pé àwọn ò tiẹ̀ kọ́ láì báwọn ṣe ń rí ojú àwọn nínú fídíò ọmọ ẹbí pé àwọn ò mọ̀ pé ó ṣe, àwọn máa report face àwọn níbẹ̀ pé, but kí SOG tẹ̀ yé tún ṣú ẹ̀ torí pé ó wà so ridiculous pé ojú àwọn wà lórí irú fídíò bẹ́ẹ̀ èèyàn bẹ́ẹ̀. Ẹjọ́ torí Ọlọ́run jẹ́ ká tẹ̀ kó panú ẹ̀. So Bala, please, I beg you in the name of God, let it go if you are here. I can't do more than what I have done, and hopefully this will serve as a lesson to us all. Ẹ bá máa bá yàn rìn, ẹ má bò lórí burúkú dòwò pọ̀, ẹ má bẹni táyé ti daṣọ àbùkù aṣọ ẹ̀tẹ́ bò dòwò pọ̀. So please, ẹjọ́ torí Ọlọ́run ẹ jẹ́ kó lọ. Bala, I'm begging you. Wọ́n ti sọ náà èjè wọ nìkan náà ló lè bá sọ̀rọ̀ pé àwọn ti rányàn púpọ̀ sí Bala pé kí n jọ kí n bá wọn fẹ́nu sí. So Bala, please, I'm begging you, my brother, let it go. God bless you. Thank you for your understanding. I am just hoping and believing that after this my chat, you will soft pedal. That I know. Mo pẹ́ni tó lójú tì nìyẹn, àpàdé mi dẹ̀ nìyẹn, ọkùnrin kúkúrú ogun. Sọjí kan bíi 25, bí ọkùnrin 25. Bala, ẹjọ́ ẹ bá mi nawọ́ sókè fún Bala. Ẹ bá ń show thumbs up, ẹ má fọ̀tẹ̀ sí ẹ̀yọ́ ọmọ ayé, ẹ ṣàjẹ́ ká panú ẹ̀ kókó tán ni, ẹ ṣàǹkó yà yín ò láìkì wàhálà. Ẹjọ́ torí Ọlọ́run, nítorí àwọn yín ọmọ ayé tó wà níbẹ̀ náà ni wọ́n jẹ́ ń sùn bí ṣe kí fún wọn tó lánàá náà ni wọ́n ṣe ń buzz mi pẹ̀lú fóònù gbogbogbò pẹ̀lú calls pé mo ṣe máa ní mi ò ní dá sí ẹ̀yin àti Sọjí máa ń sọ̀rọ̀, ẹ wà lórí chat yẹn mọ́ mi Anjola, ẹ lè wò wá báyà wá táàmù kankan pẹ̀ kí ló kàn wá, that is our church. So kí ni mo wá fẹ́ ṣe wọ́n ní kíní kan ò lè gbọ́ tí ẹkún ọmọ ẹ̀ kó má ta tí wéré ni, abiyamọ ń gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta tí wéré. So mo láti ta tí wéré because some of them are actually really hurt, and you know they're breaking down, and honestly I just have to. So Bala, please, I beg you in the name of God, if you are here, let it slide finally. Let it slide for my sake, just for my own sake. Ẹ má ro nǹkan kan mi, just ro tèmi nìkan ṣáàmù. How I wish I came online with my face so that I can give you some dancing step that you like. When you are high, I know how you used to bend your glasses and you will be, you know now, watching me. Látẹ̀gbẹ̀gbẹ̀ pé ìyá ayé ó ti ń judiciary, ó ti ń gbọ́n mú ẹ̀. Ó ti yẹ jẹ́ pé pàdé mi kékeré ló láìkì ọ̀hún, ìwọ náà mọ̀ láìkì ìdí. Ó sì mọ̀ wọ mú bí ṣe ga jù ẹ lọ náà lọ́mọ ọbẹ̀ mọ́ ló wẹ̀ ní pàtí bí ìgbà tán fi ṣí ẹ́ bí aláfiṣe ni. Àti ta lọ láti ló dẹ̀dẹ̀dẹ̀ bẹ́ẹ̀ mi mo bá tádé ẹ̀ dànù àbí abó sick ni. Èmi jọ àwọn tó gbé lọ club ǹjọ́ sí tó lọ fọwọ́ rún wọn lọ́yàn ọmọ ọjọ́ sí ni.
kí ni sí ọba ló jẹ́ Packwell kó má lọ jẹ́ kíkí ní cover face èmi ò sọmọ gíga àwọn ti yẹ ọmọ tó lọ fọwọ́ nínú club ńjọ́ sí o èyí tí wọ́n mú ti yọ ẹlẹ́lẹ́yà àwọn òwe wọn àwàyè ó ṣáà ti yẹ ọ kí n mọ́ sọ̀rọ̀ jù tọ́pọ̀ fọ́ lẹ́nu bọ́ọ̀ fọ́ lẹ́nu ó mọ ronú rẹ̀ bá sì lọ fọ́ lẹ́nu tí ẹ bọ̀ nìyẹn o mọ̀ pé ìwé fún ọ òkun pé tó mọ yẹ̀gò lójú tọmọ tuntun tó mọ ṣẹ́jú sèmi náà yẹn kí ló dé ó má bẹ̀ mọ́ mi lálẹ́ ìjẹta mi ní kí ló ṣe bàlá bó ń ṣe ó bá jẹ́ sẹ́rí ẹ̀ mọ́ gírí èmi jọ ọmọ yẹn ni àìtì mi jọ ní àbí mo kó lọ ọyàn yẹn dání ni jọ sọ fún ẹ pé tó bá tà yẹ ìwọ̀n àtàṣírí ẹ lórí láìní ni o torí ó ṣojú rògbò tó dìde kadẹ̀ máa lọ nígbà ló dẹ̀ dúró dèmí lẹ́nu ọ̀nà kí ló ṣe é sọjú bóyá ò ní you see gbana àbí wetin ọ̀gá dé Packwell ó gbọ́ pé orúkọ mi bẹ̀rẹ̀ láti v ni excuse me jọ yìí sínú wọn ò jọ òun náà kọ́ ló ń rẹ́rìn ó ti mọ wà burúkú tóun wú ó ti mọ ẹ mọ̀ wò ó mọ fẹ́ máa yìí náà rú fọsábẹ́ ó mọ fẹ́ máa fọwọ́ tàpù èèyàn kékeré ló bá yẹn dé fún ọ odidi ìyá àwọn ayé ó fẹ́ jẹbọ ni ẹbọ kàkà ńlá lélẹ́yìí o ìmọ̀ ń dẹ́rù bàyàn bá gbélẹ̀ ni o bá a là anyway Packwell nǹkan tá a pè ẹ́ sí náà ni kó lọ kọjú síbẹ̀ kó lọ bá wa tún bẹ̀ ṣe kó lọ fi wọ́n lẹ̀ ẹ̀rí tó ń rẹ́ni ó ti mọṣẹ́ ibi tóun ṣe ni a máa tiẹ̀ ti fún ní kinní kan báyìí ó sì wá òun náà sì mọ tẹjú mọ́yàn bíi somebody á dẹ̀ rànjú mọ́yàn pọ̀ wọn lójijì ní kí ló dé mo sọ fún Róbò pé ṣé bàbá fẹ́ tẹ̀lé dé bàbá Gaddafi wà ń bí bàbá Gaddafi ọ̀nkú ní oyè wọlé mo rí kó sọ pé ẹ̀ ń wọ́ṣìn brọ́dà mi ṣàlàáfíà lẹ́wọ̀ ẹ kújọ́ mẹ́ta ẹ pẹ̀lẹ́ ṣàráyá gágágá ẹ̀mí ọlọ́mọ ọ̀gùn ẹ̀jẹ̀ bá ń bẹ bá a la o kó fi wòlíì ọlọ́run wòlíì ìwọ olùṣọ́ wálẹ̀ o àti àwọn ará ṣọ́ọ̀ṣì òun o pé kó jọ o tó bá ṣe ó kù díẹ̀ káàtó ẹ̀jẹ̀ bá wa dáríjì wò ẹ jẹ́ kẹ́rin tó bá wùn ẹlòmíì kó lọ ẹ ṣáàkọ̀ bá ju kéèsì yẹn lẹ̀ torí tèmi bá a lọ ó jáàmù gbogbo èèyàn máa yẹ ẹ̀rẹ́rìn nǹkan tó ṣe ni mò ń sọ yẹn àlùbẹ́ mọ́ mi ní last weekend àti fẹ́ máa lọ ní kí ló ṣe ẹ́ báyìí bá a là kí ló dé ṣó orójú ọmọ yẹn lára mi ni ṣé màmá fẹ́ tẹ̀lé gbóyin jáde mọ́ bẹ́ẹ̀ tẹ̀ ṣe ń bìyèvù yìí báyìí kó ló ẹ̀ mọ́ lè jókòó jẹ́jẹ́ àwọn bọ̀dá tó wà bí àgbàyà náà bí gbogbo wọn ṣe mọ wòrè fòrò wọ́n máa wòye ayé ní fòrò bí kán fọṣọ ojúbọṣọ lára mi ìbá sọ tán jp yẹn náà jp wòlíì jp bóun náà ṣe yà wọ́n sí mi rè ní ti pé gbogbo wọn ń tu wọn láṣìírí ní jp ó yà wọ́n báyìí ọ̀rẹ́ bọ̀dá yorí bògùn jẹ wọ́n sọ láì ń rìlíìsì fọ́tò òun gbogbo wọn àwọn aláṣẹ́wó àti gbẹ̀ngà síkù àti jímọ̀nì ìròbó nìkan ni kò fẹ́ kẹ́ rárá mi ni ẹ má fọwọ́ jẹ ìyá àjọ mi ẹjọ́ ẹ má fọwọ́ jọ ga ẹ ṣáàrà fílẹ̀ bẹ́ẹ̀ gbogbo wọn ni bàálà náà bá lóhùn tó bá dẹ̀ pakuru mọ́ mi gbèmí ní kí ló tún ṣe wọ́n náà àwọn brian wọ́n fẹ́ pakuru mọ́ mi wọ́n náà tún fẹ́ pakuru mọ́ mi ṣé kò sí èmi má wà bá mi báyìí bó mo fẹ́ rìn sí láyé mi báwọn àǹtí kan ṣe mú mi jọ́ sí nìyẹn àwọn àǹtí lélẹ́yìí àwọn aláǹtí ni wọ́n ní èjè ojú òṣì tó máa ń yí lórí ilẹ̀ tó máa ń ya wọ́n yẹn àwọn aláǹtí ni o kò máa yí fáwọn bí mo ní kí ni kí n máa yí fún yín ẹ̀yin gbókó dání ni kí lédè tẹ fẹ́ kí n máa yójú fún yín wọ́n ní náà gbogbo nọ́ọ̀sẹ̀nsì tó máa ń ṣe lórí láàyè ẹ̀yà ayé àwa ń kó ẹ̀jẹ̀ bó ṣe máa ń yọ yẹn mo lẹ́ẹ̀ ń kó mi jẹ wọ́n láwọn ń kó ẹ̀jẹ̀ àwọn gẹ̀ẹ́sì ni mò ń sọ wọ́n mà tó márùn-ún jọ́tà wí àbíkẹ́ ya rọra bìyẹ́ fún ara mi torí wọ́n lọ jẹ́ pé ọmọ rẹ́pù irú ẹ̀ náà ní London kò sí tí ò lè ṣẹlẹ̀ ẹ rí i pé mi fi bẹ́ẹ̀ náà yọjú nígbà tí rí i pé mo ya wọ́n yà níbi tí n ti fi swagi wèrè ya wọ́n yà wọ́n jẹ́ pé tí ìyá bá bẹ̀rẹ̀ sórí gbogbo yẹn ní tí ń bẹ̀rẹ̀ láti bá mi jẹ̀yà àwọn ìyá tí máa ń rẹ̀rìn àwọn máa ń rúgbọ ẹ̀rùn nǹkan ràn pẹ̀lú ọwọ́ àwọn ọmọ ti kábọ̀dì èmi kẹ̀ bá ti ya wọ́n yà ọ̀sẹ̀ mẹ́rin ilé gbọ́ lọ sí gbòòrò débi pé wọ́n ti ẹ̀ka mi mọ́ gbòòrò wọ́n á sọ pé èjì gbogbo àwọn tó máa ń lọ òṣì yẹn ó yà bẹ̀rẹ̀ sí ní yọ nǹkan dáṣẹ̀ rí àfún un ní ọjà àǹtí ẹ má bínú mi màmá mọ̀ eré ni mo máa ń ṣe wọ́n ní gbàgbé ó ṣe aláwà ń kó ẹ̀jẹ̀ bó ṣe ń yọ yẹn ó yà wèrè ni ọ̀gá máa yọ fún wa bó ṣe máa ń yọ yẹn mo ní kí n máa yọ kí ni
ebi mo ń bá gbogbo yín ṣeré lórí line èwo tún làwọn tẹ́tún ní ìmáyọ láì ṣe pé mo ń ṣe rìkọ́dù yín rìkọ́dù bí kílẹ̀ tí ní kí n máa ya wọ́n nígbà tó jẹ́ mi nìkan ni ṣé kí yàn má lè jáde kí tí wọ́n máa ya wọ́n ta náà ni wàá yán ọ̀sẹ̀ ó ṣe yọ yẹn ló mú fún àwa láyé mi bàjẹ́ tèmi bá mi ẹ rí pé mi ti reduce kí n máa ya wọ́n yà kí n máa yójú yà ajẹ́rọ̀ ọ̀la dáṣẹ̀ rí àfolúwẹ̀ ọlọ́dọ́jọ́ ọjọ́ kan dóbòjọ́ fún mi kán ní kí n máa la ọlọ́run má bàyé mi jẹ́. àtìgbà yẹn ni mo ti behave kí n fẹ́ ya wọ́n yà ẹ̀mí burúkú yìí náà ní ká máa ṣe ṣókíyàn wọn àlẹ́ àwọn ní ìmọ̀ nǹkan tó tẹ̀ máa mú mi ṣe bẹ́ẹ̀ ẹ̀mí burúkú ni spirit of àgbèrè ni ìmọ̀ àtó ti di pọ́n ti ṣe wèrè fún mi gbòòrò yẹn tí mo ń ẹ̀ṣẹ́ àrí pé mo ń correct yín fi bẹ́ẹ̀ fẹ́ mọ́ ya ọ̀run o ẹlẹ́rìí pé máa ń lé àwọn mi ti ṣéǹjì gbogbo orin mi gan tó mọ́ ń jẹ́ sọ pé báwa bá jóbìnrin mi ń fẹ́ kọrin yẹn náà púpọ̀ wọ́n máa sọ pé àwa lòun bá wí yẹn a ti yọ sí ẹ̀yìn pẹ́sìn náà pé ẹ yọ sí mi báwo ẹ gbókó wà náà láwọn ògbókó wá ẹ gbókó wá kí lẹ wá yọ sí mi fún ẹ gbókó dání ẹ kí wá rí nǹkan tẹ́lẹ̀ sọ pé ẹ wá yọ sí mi ní àbó òǹṣinú ni òun tọ̀nà àwọn bó ṣe ń yọjú tó ń lé àwọn tó ya wọ́n yà lọ́nà má má jẹ́ ká wọn burúkú yìí má má kó bá mi ojú ìyà tí mò ń ràn ọ̀tọ̀ màwọn èmi máa ń pẹ́pẹ́ dẹ̀ ń bọ́ láńlé ni ìmọ̀ mọ̀ pé yẹn lòmí dẹ̀ ń pẹ́pẹ́ èmi ò mọ̀ pé pẹ́pẹ́ lẹ́sìbó yìnyín bá yín wí o ẹjọ́ ẹ̀yin àǹtí mi yẹ́gẹ̀ mò ń yíjú mi o ẹ̀yin kọ́ ni mò ń tró tí o ẹ ṣàjẹwọ́ ra máa lọ́lé lálẹ́ yìí ẹ̀yin alẹ́ yìí mi tún jẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́ lórí line ẹni pé gbà kan mo stop ṣe bẹ́ẹ̀ Holy Ghost fire olúwo lọ́rọ̀ mọ́ kọjá yìí olúwẹ̀ má lọ́jọ́ tún lọ ká mi mọ́ kọ́nà wọn fi ka jáde olúwẹ̀ ń fẹ́rẹ̀ jáde àwọn alẹ́ kan bí ìbá ti ráwọn òrùgbò tó ń gbọ́ Jésù ń gbọ́ ọlọ́run bọ́sẹ̀ gani mi ṣeré ìròbó mọ́ nǹkan tí mò ń sọ yìí nà àwọn ọmọ olùṣọ́ àwọn fi kalà nínú London tó ní àbíkẹ́ àbó fẹ́ bá mọ́dà ìmú ní abẹ́ ń ṣeré ni fẹ́ bá mọ́dà yín o kí ló dé gan-an báyàn ṣeré ni mo bá yín ṣeré pé mo yà wọ́n ni wọ́n restrict mi náà nítorí gbogbo àwọn wèrè yẹn ọmọ tó bá ti lè ní ṣe kí ni kí ló jẹ́ torí kí ni ẹ fẹ́ fún mi crest mu ni pẹ̀lú stroke kí ló yẹ èmi ò lè ṣe wọ́n ṣe ràn wá ẹ̀rẹ̀dẹ̀ máa mú mi gbòòrò kí ni mo ṣe wọ́n ní gbogbo àwọn òṣì tó máa ń yọ yẹn ọmọ gbàgbé wèrè àbíkẹ́ mo ní tèmi má bá mi ṣé mi ní tẹ́ǹgbòrò báyìí àwọn yìí àti ojú wèrè tí mo yí yóò mọ̀ nídìí láti stop ọlọ́run máa ṣàánú mi wọ́n má jẹ́ ń lọ yí sí kọ́nà àbí sí áńgù tí ìwà yùsù mọ́kẹ́ bí àwọn bàálà wá sì ń bẹ́ mọ́lúwẹ̀ náà àtàwọn bọ̀dá Gbénga yìí ṣé kò sì wá dà báyìí bó bá ti ń di pé oní tó máa ń kọ́ yẹn pé táwa bá jóbìnrin àti wá ká ẹ mọ́ yẹn gangan mi ní ó jẹ́ lẹ́ǹkejì tí àtẹ́ǹtì irú ẹ̀ ń wá èmi náà láti bìyẹ fún yín ró lójú ìyàmọ́ o ẹni pé mi tẹ̀ máa ń fìgò kọ́fọ́ ojú mi ni bóyá ojú mi ló ń send the wrong signal ẹ jẹ́ má tẹ̀lé mi lóye tí mo tún sọ lọ́sàn-án yẹn jọ o bẹ́ẹ̀ bá wà lábẹ́ fẹ́ pòfẹ́jọ mi ìbáyín wí o pé kẹtù rí mi gbòòrò sí kẹtù máa ṣe wèrè o ní ìsìn gúrùpù yín mo ti sọ fún yín o ẹ má tún tẹ̀lé mi torí wíwọ àṣírí yín tí mò ń tú lọ́sàn-án yẹn ẹjọ́ o sọ fún mi pé mi wà yùsù mọ́ yín o eré ni mò ń ṣe o ẹ má wà bá mi lẹ́yìn láyé yín sẹ́ ẹ fi ogbó yẹn lẹ̀ túmọ̀ gan ìròbó bá ń sọ fún wọn kán fi gbogbo wèrè yẹn lẹ̀ àwọn ọmọ òṣà àwọn ọmọ ọ̀rọ̀lé ayé ìbáyíwò èyí kan mọ̀ ń pè lọ́mọ òṣè yín wèrè ẹ ṣáà mọ́tò wá bá mi mo wí o mi ṣáà ń ya àwọn wèrè kankan mọ́ ìyá wọn mọ́ yìí yójú mọ́ ìmọ̀ àti ẹ̀pájú mi dí àfúwé nísìnyí bá ń ṣe ṣáàtì ìtúwọ́gò torí yín ni mí ilé ṣe ìgò yín ní ìgò ní máa wọ̀ tó yẹ kójú mi lẹ́fẹ̀ẹ́ máa ṣọ́ ẹ̀jọ̀ mi yójú sí yín o àwọn bọ́ìsì lèmi bá wí jẹ́jẹ́ o ìsì show off sí yín bọ́lọ̀ ń ṣe dójú mi nu ẹjọ́ o wọ́n ṣe nǹkan jáde débi pé yàn kó wà bá mi pé àwọn olóṣè ọmọ òfu ọmọ ọ̀rọ̀lé ayé wọ́n pa àwọn discipline mi rẹ́gẹ̀rẹ́gẹ́ ni n tó bá lọ stop gbogbo àwọn òṣì tó máa lọ́yàn ìyẹ̀wò ọ̀gá ayé òun fi lógo wa àwọn mi ní lógo yín báwọn lógo yín ṣe jẹ́ èmi ń ṣeré tèmi yìn èmi ò mọ̀ pé mò ń báyàn wí ní gbogbo ìtẹ̀dẹ̀ wá sọ́ọ́dì tó tọ́mọ́ mi lọ́wọ́ yìí bébí kọ́ ń ṣeré náà boys tèmi show off fún náà
kí lẹ̀ dẹ̀ ń sọ di tòótọ́ mọ́ mi lọ́wọ́ tẹ̀ dẹ̀ ń pakuru mọ́ mi tẹ̀ ń gbọ́yàn pakuru mọ́ mi tẹ̀ ń fọwọ́ kọ́ mi léwó ní wèrè gan. ẹ jọ̀ọ́ o báàlà ṣáàjọ torí ọlọ́run ẹ̀bẹ̀ mo bẹ̀ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ tiwa. ẹwà yìí náà ni ó pọ̀ jù bó ṣe ń wọkùnrin lóhun obìnrin. àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé náà ló mọ wọ́n ti rìkọ́dù olúwẹ̀ wọ́n tún wà lábẹ́ fẹ́ profile olóbùkú báyìí wọ́n tún wọ́lúwẹ̀ sani ìyá ayé gbogbo ètò sọ yẹn mi ṣàbáyín wí mi sọ bẹ́ẹ̀ mọ́ o. ẹ̀yin ọmọ wèrè ẹ fẹ́ máa kó mi láyà jẹ lágbàlagbà ara mi. wọ́n fi okó ńlá dẹ́rù bàrúgbé o tún ní kí wọ́n máa fòbò ńlá dẹ́rù ẹjọ́ mi ṣàbáyín wí ṣàtẹ̀mí ojú bẹ́ẹ̀ lọ. anyway báàlà ni mò ń báwí àtàwọn bọ́dà mi lẹ́jọ́ wa. ẹjọ́ ṣáà jẹ́ ìrora yówó mi sùn padà tí wọ́n ti fún mi wọ́n ní wọn tó bá ṣe èrè àtìlẹ̀kùn wọn ẹ̀ ọ́ ìtìlẹ̀kùn wọn mi ẹ̀ṣà náà jẹ́ kílẹ̀ ń tilẹ̀kùn wọn mi fún kílẹ̀ ṣẹ̀ mi kílẹ̀ fẹ́ gbà lọ́wọ́ mi tẹ̀ ń tilẹ̀kùn wọn mi ẹgbà gbogbo ìṣẹ̀lẹ̀. anyway báàlà jẹ́ ń gbóhùn sókè mo ti sọ yẹn lóhùn ilẹ̀ jẹ́ ń tún gbóhùn sókè. ṣá lọ́rọ̀ kan ká má fọ̀rọ̀ gùn kò yẹ ó ti tán àbí kò ìtàn brọ́dà mi mo gbà bẹ́ẹ̀ kó ti tán mo gbà bẹ́ẹ̀. ẹjọ́ ta ló wà lórí line tó ní AJ check your account I just paid £190. I will check it don't worry I will check it. báàlà ó ti tán àbí mo assume pé wọ́n lò náwó sókè òun pé ó ti tán jọ brọ́dà mi torí ọlọ́run ṣáàmù pàdé mi ní ẹjẹ́ ń gbóhùn sókè sọ títí ẹ̀ àwọn ọmọ wèrè yẹn ni mò ń fóun lè pa àwọn ọmọ olóṣì ọmọ akólúwẹ̀ láyà jẹ́ ń gbòòrò ká kúlù fún wọn. mi ìbá yín wí o ẹjọ́ ẹ bá wà lábẹ́ fẹ́ pòfẹ́sà kúrò bí ẹ má máa wò mí mọ́ gan mo ti sọ fún yín ẹ má máa wò mí mọ́ ẹ yé wá sórí live chat mi mọ́ mi ìbá yín wí ìbọn ẹ má máa wá bí mọ́ rárá ṣá tèmi ò jù bẹ́ẹ̀ lọ. òun ká àwọn kéékèèké kan máa ṣolúwẹ̀ káàkiri ilẹ̀ ṣáà máa fojú tẹ̀lé olúwẹ̀ kiri oúnjẹ àwọn sáwọn yíjú síyàn o ẹ lọ sọ́dọ̀ dọ̀kásì ẹ lọ́ máa dọ̀kásì náà ti ń yà wọ́n ó ti ń yọjú o dọ̀kásì ni ò sí ń jáde ṣe mí ni ń jáde ṣe ẹjọ́ ẹ mọ̀ cross double mi ègé ni o ìṣàbàyàn òṣìṣẹ́ àbàlà ni mò ń bá wí tèmi ò jù bẹ́ẹ̀ lọ òṣìṣẹ́ ọmọ ọ̀rọ̀ lé ayé. ẹjẹ̀ tún gbóhùn sókè tó bá ti dọ̀rọ̀ sọjí báàlà gẹ́gẹ́ bá ṣe sọ tàbẹ́nikẹ́ni wí o so jẹ́ kọ́rọ̀ yẹn tán o please I'm begging you okay please please which tonight show dọ̀kásì àní tonight yẹn gangan ni kọ́mọ̀ ṣáàtú please if there will be anyone tonight I'm begging you to please soft pedal please wọ́n wà ní bọ́ọ̀sì wo lè sápẹ́tù àwọn òwe àná fáwọn èèyàn pàdé mi bí ọyàn 12 ṣùgbọ́n kán dọ́yàn jọ fún mi kán lọ ní kí n máa mú ká má mọ̀ àrí àbí kán lọ fòdà ògbò kán ní kí n máa là lọ́mọ má bá tèmi jẹ́ gbogbo nǹkan ni mo láìkì àkókò yìí bí àfiṣe ni the Williams ẹ̀ má ṣe bẹ́ẹ̀ màámi with due respect stop so bẹ́ẹ̀ board member for Ologbogo said he has to finalize rounding it up tonight with Amado Koko and warning ó sàmátà sáwọn ará ṣọ́ọ̀ṣì òun kó sànú ajé nìkan wí ni àti pásítọ̀ òun ìjọba àlà. anyway àwọn ọmọ wèrè yẹn ti wá máa rìkọ́dù ohun mi bẹ́ẹ̀ wọ́n lè ní àbíkẹ́ àtúgbọ̀gbọ̀ nǹkan tó sọ ẹjọ́ round up yìí ìfẹ́ wà láwọn ọmọ òun ìfẹ́ wọ́n máa ń ṣọ́ mi kiri ni wọ́n máa ṣọ́ mi kiri mi tí ní kọ́ yé wá wò mí mọ́kọ́ lọ́ máa wo dọ̀kásì ìyá wọn mọ́ ìyójú ẹjọ́ ayé yẹn mà ti bàjẹ́ ìjọ tó bá máa póríire kan wèrè tó ń streamu yẹn bó ṣe máa fòdìdé nìyẹn tó ríire kan kò ní wá sínú ẹbí ẹ̀ àti lórí gbogbo àwọn ọmọ ẹ̀ àti gbogbo nǹkan tó gbélé ayé wá ṣe Àbíkẹ́ ló máa streamu nígbà tó ríire bá kú díẹ̀ kó kàn án tán máa gbé kọjá ẹ̀ tán máa gbé wá Fẹ́mi Àbíkẹ́ live ibi tó máa kú sí ló wà tó máa ráre sí ló wà yẹn lágbára Èdùmàrè kí ló kàn mí wèrè kan ẹnìkan gbéṣẹ́ fún torí èmi Àbíkẹ́ kó wá máa streamu ọmọ ọ̀dọ̀ ó máa streamu dọjọ́ kú ẹ̀ ni ara nǹkan tá à ń sọ pé obsession ni nà gbà mo rán ìyá ẹ̀ ní birthday ṣe fún mi ni
gbà tó dẹ̀ rojú mi mọ́ bí bẹ́ẹ̀ dé bákan kan ló ṣe wá máa wò mí ni obsession yìí náà ni kò ní dáa fẹ́ni tó ṣògùn fún mi pé kọ́mọ ọlọ́fun mi kọjá àlà wọn sọ fún mi pé báyìí ló ṣe máa já sí dàmbòrò ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ mọ̀dà ṣàtìyúrú lórí ọ̀rọ̀ Bàálà ni ṣá pé ìwà bàjẹ́ àwọn tán ṣe wọ́n ti túbá wọn láwọn ò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn ń lọ nínú ṣọ́ọ̀ṣì ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀ Bàálà please èèyàn máa ń jèbù rẹ ni èèyàn máa ń torí nǹkan kan ṣe nǹkan kan nítorí tèmi Liz Modebe Adeko, where have you been? You are listening. Where have you been? Ayọ̀láwà Parkway ó ní Òṣìgàn Ọ̀gádé Parkway man. Ọlọ́run ọmọjagun Fúnṣọ́ Àmọ̀wò, you are very right. Wọ́n ti gbá ṣòkòtò lọ́wọ́ yẹn skẹ́ẹ̀tì ló ń wọ̀ kiri kí ló kọ̀yàn pẹ̀lú ó ń stream èèyàn ọmọ tíyẹ̀ ti fòbò ṣòfò dànù ó. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí n gbé gbogbo àwọn wèrè yẹn wá sórí chat mi. The Williams. Which boy want to do me? Dorcas. Kò ní yẹ ni bẹ́ẹ̀ ni fẹsẹ̀ sí lẹ́nu bó ṣe ń sọ yẹn kó máa lá ẹsẹ̀ àtàǹpàkò ẹ bẹ́ẹ̀ mi náà ṣe yọ ẹsẹ̀ sí nìyẹn kó mọ̀ lábẹ́ ẹsẹ̀ mi lick my feet nílé jẹ́ kó mọ̀ òun lábẹ́ ẹsẹ̀ mi àwọn ẹ̀ wà disgusting I can't stand them an inch kò lè come close I'm sorry àwọn ẹ̀gbọ́n I irritate ẹsẹ̀ mi mi lè jẹ́ kó must spit on his grave ní chai ọmọ yìí mi ò lò ṣe tacky looking idiot yẹn èmi àti ẹ̀kọ́ mi nílé fún lẹ́sẹ̀ ńlá lẹ́sẹ̀ wọn mọ́ ń tíkù mi gbára mi ni ò dá wà sensitive wọn gbọ́dọ̀ máa fi àwọn sábẹ́ ẹsẹ̀ mi gan kò ní lè da resort ẹ̀ ò ní da ọmọ òṣì ló búkọ ọmọ tó ti ní criminal record rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn child abuse gbogbo everything wà lọ́jọ́ gbá wọn síbi ẹsẹ̀ mi kó lọ abuse mi lọ́kàsọ jẹ́ yẹ ẹsẹ̀ kúrò níbi ẹnu rẹ̀ thank you jàre Àbíkẹ́ ultimate ẹ bá ń bẹ Bàálà o ẹ kí Bàálà jáwọ́ o Bàálà sì jọ́. Well, I'm not asking you not to do your show tonight, but just be lenient. That's all. I just want you to soft pedal a bit, please, and let go of that very case, please, for my sake. I'm begging you. We have a lot of people don't show no video and they are not happy, so I beg you. Also, Dorcas tó ti yọ ẹsẹ̀ rẹ̀ kúrò níbi ẹnu ẹ̀. Yọ kúrò. Yọ mọ̀ kí wọ́n lè kó disease ràn láti ibi pé kéèyàn máa lá àwọn burúkú bẹ́ẹ̀ tó ti fẹ́ jẹnu lọ. Tí ìtọ́ gbogbo ẹ̀ Ọlọ́run ò ní jẹ́ kán kó àrùn ràn ẹ́ lẹ́sẹ̀ àbúrò mi. Thank you very much Bàálà. I believe you have heard all that we said this afternoon. God bless you. Ẹ ṣé àdúpẹ́ gbogbo yín ẹ ṣeun yóò dáa fún yín. So I'm going to leave you guys anyway. Thank God pé mi ìgbójú mi jáde àwọn ọmọ ẹ bí mo ṣe ń bù wọn inú mi ní wọn bá tún wá máa sọ pé ẹnu ẹ ló ń dún bóróbóróbóró yìí ó tọjọ́ mẹ́ta àtúnbọ̀ wá bẹ́ẹ̀ ya ayé àwọn ọmọ àlè ṣàṣà lóbìnrin ẹgbẹ́ mi tí ń lè tẹ̀lé sùn nù yàrá bí mo ṣe wà wàláì ìjọ tí mo lọ́bì kan tán lémi àtẹ̀yìn kan lájọ́ máa sùn mí ìwà comfortable ni ìṣe ni mò ń dijú lẹ́ẹ̀mẹ́wàá mò ń dìde pé ni mo fẹ́ wà lákè láyé tá wà yìí àti fìkàrò di olúwẹ̀ fóbìnrin mi gan kò mọ̀ lé pẹ́. Auntie Tito is on Baala's page as well, and there were a lot of very great personalities tẹ́ pé wọn mọ̀ pé nǹkan yẹn ṣẹlẹ̀ tẹ́ pé wọ́n ti wà nínú fídíò yẹn mo rò pé gbogbo wọn ṣẹ̀ṣẹ̀ wá ń rí wò lọ́dọ̀ Baala and they felt so irritated pé kí lélẹ̀ àwọn lórí fídíò ọmọ yìí pé so ń fídíò everybody nínú church pé kí ló fa nonsense àwọn kan bá pásọ wọn pò pé àwọn wà happy pẹ̀lú ẹ̀ but it is what it is ẹ jẹ́ kó lọ. Gbogbo àná à ń pè gbọ́n ni à ní pé gan. So thank you so very much Baala. God bless you. Thank you everyone. God bless you. I'll see you guys later today. Abiyola. Then Rodiya Muslima's mom was called to glory. Wọ́n ti dàgbà o.
So gbogbo yín ẹ jẹ́ ká felicitate pẹ̀lú ẹ̀. It is well. Rodiya Muslima, may your mom's soul rest in peace. We pray for our Jannah Firdaus for her. Lágbára Ọlọ́run bẹ́ẹ̀ ló ṣe máa rí. So those of you that know her very well, you can call her Rodiya Muslima, Rokiya. She's one of us. You know her very well. She's very close to Ajani, but you can call her on her Facebook just to, share some comforting message with her. Ahmed Dagba. So it just happened that she's gone to Nigeria for the funeral service. And to those of you tí ẹ tún gbáradì ọ̀túnla Friday ni wedding ọmọ àǹtí Bísí Ọ̀ṣọ́mọ́ máa bẹ̀rẹ̀. Ẹ má gbàgbé gbogbo àkáǹtì tá a gbélé kẹ́ túbọ̀ máa bá wa support wọn. Ó wà lórí wọ́ọ̀lù wọn bí àwọn àkáǹtì tí wọ́n fi ń gbowó. Ẹ má san sí Àbíkẹ́ Jagaban APM Foundation. Ẹ bá wa fún wọn directly. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. God bless you all. Thank you. Àṣírí yín á máa bojú òní tí yín lágbára Ọlọ́run. Gbogbo wa la máa rí nǹkan rere ṣe fọ́mọ. Àwọn arúgbó wa náà wọ́n á dàgbà kan tó kú lágbára Èdùmàrè. Thank you. I love you guys so very much. I'm tired. Ẹ rí mo ṣe ń sọ̀rọ̀ ni. Wàláhì àwọn ará ṣọ́ọ̀ṣì wọn ò jẹ́ ń sùn dáadáa. Ó rẹ̀ mí. Pẹ̀lú pé kóòdù mi yẹn kò tíì lọ pátápátá. Ẹ rí pé mo ti ṣe kíní àwọn wúdì láàárọ̀ yìí ni. Tí mo yín ti gangster pé ẹ jọ̀ọ́ o. Ìlówó tí ń fún yan ìlógo tí ń pààrọ̀. Ìfògo mi ṣe pàṣípààrọ̀. I came alone. I fought and I conquered to the glory of God. Olúwa sì yan àwọn àyànfẹ́ mi, àwọn fans, àwọn ẹni gidi, àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn. Ó yàn wọ́n fún mi láti dúró tì mí as the CEO and founder of No Cyberbullying on Facebook. Màá rọ gbogbo yín pé kẹ́ lọ wo gbogbo àwọn first bíi 30 video tí mo kọ́kọ́ ṣe ní orí YouTube where I was fighting tooth and nail pẹ̀lú Mohadanu. Gbogbo àwọn àti ní kọ̀ọ̀kan tó ń jẹ́ formation of admin or whatever. Àbí gbogbo àwọn olóyè rẹpẹtẹ tó ń bọ̀ nínú kìíní. Ìǹtí ẹ̀bẹ́ ẹnikẹ́ni sọ̀rọ̀. Adúpẹ́ fọlọ́run ọba ṣá. Bó bá ní dream, wọ́n pè dúdú sí o. Bó bá máa bẹ̀rẹ̀ business, wọ́n sọ pé dúdú kọ̀ wá máa bá ń dílẹ̀kùn mú. Wọ́n mú wọn lọ bí àkáǹtì, wọ́n pè wọ́n sí nǹkan kan o. Kó mọ́ bọ̀dé pé ṣe bá jọ níní. Ènìyàn ló burú jù. Wọ́n lógo tí wọ́n kàn build ẹ̀, kàn develop ẹ̀, kàn pè wọ́n pé kí wọ́n wá bá wọn dá sí. Nígbà tí wọ́n bá ń bọ́ bàtà tán yẹsẹ̀ bíi ti Ṣàngó, tán mú ìró, tán so bí ìgbà tán fẹ́ lọ jójó Yíbò ńjọ́sí, tán kó gbogbo ọmú sórí, tí gbogbo ẹ̀ ò bára wọn mú, tí wọ́n láwọn ń fèsì ìmọ̀ wọn lọ́hùn. Tán bẹ̀rẹ̀ tí ní ka ìtàn àkọ́sórí àtẹ̀rọ̀bóyé ewì ni wọ́n fẹ́ kà pé ṣéjà náà ló fẹ́ jà pé èmi ọmọ lágbájá àkọ́bí màmá mi tíṣà àbí gbẹ̀yìn wa ìyẹn secretariat ló ti ń ṣiṣẹ́ èyí tó wà láàrin yẹn náà lẹ́yìn tí ṣì ní kíní kan yunifásitì ṣọ́ọ̀bù kan bíi 100 bíi ẹni láti lọ wo fídíò yẹn kẹ́ wá béèrè pé ẹjọ́ ṣé conjoined aṣọ lélẹ̀ pẹ̀lú tàbí kẹ́ni àbókọ̀dá wà ẹ wá béèrè pé yí ẹ̀ wo lélẹ̀ ṣé ó ti dápọ̀ mọ́ tàbí kẹ́ kí ló dé tó ó bá lè ṣe gbàdúrà lè kí ló tó lè promote ara rẹ̀ it is well ẹ mọ̀ jẹ́ ń sọ̀rọ̀ jẹ́yẹ kan nǹkan fẹ́ kẹ́ mú bẹ́ẹ̀ ni Ọlọ́run ó wà pẹ̀lú gbogbo yín o I love you all so very much. Continue to say no to cyberbullying. Ẹ mọ̀ sọ pé olórí yín mọ̀ yín the only founder, creator and CEO of No Cyberbullying Team, Àbíkẹ́ Jagasexy, Olú ọmọ ìṣú ọkọ̀ pánù, Muideen Lala, ẹkùn ọkọ̀ yálà ya àwọn búlì alébọ̀ níwájú, Jagunlabi Àbíkẹ́ lára wájú iná ń jó ògiri òòsà irúnmọlẹ̀ ńlá tó fẹnẹ sí ṣe mouthwash Sisi Dọ̀kásì àgbà headmistress ńlá bí ṣe mọ́ ń kiri ẹ̀ láyé john ó sì ti wà bẹ́ẹ̀ náà bí bá sọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo rádíkà nísẹ̀yìn mo kílásìkà yín ò pé ń gbàgbé ọjọ́ sí rárá. Anyway yóò dáa fún yín tí ó pọ̀ ní ẹ̀kọ́ àìgbàgbé o Ọlọ́run ó wà pẹ̀lú yín o ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà àwọn òsánrò bí ìrò tán máa fi ń jó kété àwọn Yíbò rẹ̀ bí ìjà. It is well yo. Mo love gbogbo yín so plenty. Take care of you and keep being good. Bye bye for now.